I love you. 30 billion for the account. Túlẹ̀jọ́. Àṣírí ikú tó pa Destiny Boy má ti tú èèyàn Afeez Adétòrò. Wọ́n ti gbé òkú ẹ̀ wọ́n ti gbé dé Ayétòrò báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n irú ikú wo ló pa Destiny Boy tó pa lójijì? Ayé mo ráyè mo sáfáyé ẹ̀rù má bà mí ọmọ Ìbùnú Ádámù, ẹ̀rù má bà mí o, mo ráyè mo sáfáyé. Ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò náà tán ẹ ó mọ̀ pé ọmọ ènìyàn abìdíyànyàn ayé le ayé burú ènìyàn fẹ́ni fọ́rọ̀ àforí ẹni nìkan. Ikú wo ló pọ̀ mọ́ 22 years nífọ̀nà fọ́nṣu láì ṣàìsàn. Ẹ̀wọ̀n tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn ń wò wọ́n ẹjọ́ ẹ bá tẹ subscribe button. Mò ń bọ̀ káwá tú pẹ̀lẹ́pẹ̀ ọ̀rọ̀. I love you. Do Destiny Boy. Destiny Boy. Destiny to call Fuji. That small boy, ke. Destiny Boy. I'm just waking up right now. What do you mean blood? Destiny Boy. Ta ni ó sọ pé òun ò mọ Destiny Boy? Destiny tó kọ Fuji tán kó jẹ. Ó dààmú ó wálẹ̀ ó yá ẹ tutù kùtù lálẹ́ yìí ẹ ṣẹṣẹ kù ṣe ẹ tutù kùtù. Tí ẹ bá ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ kéékèèké tọ́lọ̀ ń gbé lórí sókè látàrí ẹ̀bùn orin kíkọ tọ́lọ̀ ń fún wọn, tá a bá ní kàkà ní méjì mẹ́ta ká tó kà dórí mẹ́ta á mú Destiny Boy. Ṣùgbọ́n ikú ti mú Destiny Boy lọ. Irú ikú wo ló pa Destiny Boy ní 22 years of age lẹ́yìn ìgbà tóun àti eyín girlfriend ẹ̀ tí wọ́n bímọ alákọ̀ọ́kọ́ wọn? Gbogbo yín náà lè mọ̀ pé lọ́dún 2024 ní ìròyìn náà tàn káàkiri pé Destiny Boy pé ó ti bímọ. Ṣùgbọ́n o báyìí Destiny Boy kò sí mọ́. Kì bá ṣe pa ìkú láyé ni. Ẹ wò ẹ má jà fọ́pà pọ́ọ́lọpọ́ọ́lọ péjọ ká bọ́ síbi àṣírí ikú tó pa Destiny Boy nífọ̀nà fọ́nṣu. Ẹ̀yin abiyamọ ayé, àwọn ọmọ wa wọn ò ní sánkú nígbà tógo wọn bá búyọ. Ẹ bá tẹ subscribe button sórí YouTube channel tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin wo fídíò wa ni. Gbogbo iná rẹ̀ rí fọ́nrán tí mo fi hàn yín níbẹ̀rẹ̀ fídíò yìí pé nígbà tí wọ́n gbé Destiny Boy èèyàn Afeez Adétòrò tí wọ́n gbé sí ilé ìlú rẹ̀ gangan èèyàn Ayétòrò, gbogbo àwọn èèyàn ni wọ́n sáré jáde láti inú ilé pé kí ló lè mú Destiny Boy ọmọ 22 years kí ló mú rọ̀rìn alákejì. Bí gbogbo wọn sì ń gbé dìgbà tí wọ́n ń gbé òkú rẹ̀ jáde nínú mọ́tò. Ẹni tó kọ́kọ́ fẹ́ lọ gbé ẹ̀rù bà á ó sá padà. Kí ló rí tẹ́rù fi bà á? Nígbà tó rí òkú Destiny Boy nílẹ̀ẹ́lẹ̀ tó ń pọ nǹkan kan lẹ́nu, bó ṣe ń jáde lẹ́nu rẹ̀ ó ń jáde nímú, bákan náà ó tún ń jáde létí. Kò lè gbé, ẹ̀rù bà á ó sá padà. Ṣùgbọ́n a rí àwọn táyà wọn di tí wọ́n súnmọ́ pé ọmọ ìyá wa ni Destiny Boy nígbà tó wà láyé. Wọ́n súnmọ́ wọ́n gbé. Ṣùgbọ́n mo sọ fún yín ẹ rí pé nínú fídíò náà wọ́n ń sọ láàrin ara wọn pé ọmọ ológo ẹ sì rán lọ́rùn. Ẹ má sì wá gbọ́
a ò tí ì sọ pé ẹnìkan ló fún un ní nǹkan jẹ a sì tí ì mọ̀ bóyá nǹkan tó jẹ kó tó di pé ó lọ̀rùn ara kejì iná ló ń pọ̀ lẹ́nu ṣùgbọ́n wọ́n sáré pé òkú Destiny Boy nǹkan kan ń jáde lẹ́nu rẹ̀ bó ṣe ń jáde lẹ́nu ló ń jáde nímú bó ṣe ń jáde nímú náà ló tún ń jáde létí rẹ̀ kí wàá ní tí ń jáde nímú lẹ́nu àti létí Destiny Boy eyín wá ní ìbéèrè táwọn ènìyàn ń bira wọn láwọn tó súnmọ́kù rẹ̀ pé ǹjẹ́ nìwọ̀n mọ tí ń jáde ní ara rẹ̀ kò wá tí ì sẹ́ni tó lè sọ pàtó bóyá omi lásán ni bóyá kẹ́míkà kan ni tàbí nǹkan kan ló jẹ tó gbòdì lára rẹ̀ ẹ̀yin abiyamaye a ò ní kú fọ̀táyọ̀ ìgbà tó gọ àwọn ọmọ wa bá búyọ wọn ò mà ní fòsánlẹ̀ kí wọ́n kú ẹ̀yin náà sì mọ̀ yìí pé ìbànújẹ́ ńlá ni kí màjèsín kó tójú òbí rọ̀rùn alákejì kì bá ṣe pa ikú láyé o àbábá Muhammadu àbábá Muhammada ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájì a ò bá kan láyé mọ́ àsì níjọ́ tẹ̀dá bá máa kú o níjọ́ tẹ̀dá bá máa kú a àmì ara a sọyún ikú ti mú Destiny Boy lọ ẹ̀yin olólùfẹ́ wa ẹ lọ sí eyín abala àríwísí eyín comment section ẹ tẹ RIP fún Afeez Adétọ̀nà tí gbogbo wa mọ̀ sí Destiny Boy gbogbo iná lẹ́dẹ̀ mọ̀ pé ṣáájú kó tó di pé Destiny Boy ọlọ́run pè sọ́dọ̀ ọlọ́run ti nù ún lọ́gbọ́n kékeré kan láti ìgbà tí ó ti wà ní 20 years lọ́lọ́run ti ní kóhun àti eyín ọmọdébìnrin tó ń gbé káàkiri wọ́n ti ṣeré yùnkínyùnkín wọ́n ti ṣeré kọ̀ìnsájà tó sì ti dóyún kódà ọlọ́run ti ní kó ní àárọ̀ ńlẹ̀ ó ti bímọ kan kó tó di pé jáde láyé ọmọdékùnrin náà jáde láyé ní 22 years ẹ jẹ́ ká máa wò bóyá wọ́n wá sí autopsy eyín eléyìí tí wọ́n máa ń ṣe tí wọ́n fi máa ń mọ irú kẹ́míkà káwo ìdópa gangan ẹ tí a fídíò. ẹ má gbàgbé ẹ subscribe yín sí YouTube channel wa kẹ́ wá share fídíò sáwọn ènìyàn kí wọ́n bá ẹbí olóògbé kí wọ́n bá kẹ́dùn.